mo tún gbọ́rọ̀ àgbàdé o. ẹ tẹ́ tí ẹ gbọ́. ọmọ adarí hun ẹ̀dá aráyé pẹ̀lú àgàbàgebè bí ọ̀pọ̀ ènìyàn bá jẹra wọn lẹ́sẹ̀ lẹ́yìn tán bó bá di ní gbangba ojú táyé wọ́n lè ti wàásù bẹnu. ọmọ gbọ́ kí là ń dẹ́bùrú ara wa fún náà ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn. òmíràn tilẹ̀ lè pé èmi ò ráàyè à ń rojọ́ ẹlẹ́jọ́ ń tèmi o. èrò wọn ni mo dáṣà àyèwá dà ṣùgbọ́n bójú bá kó fírí tán kò náà ní nǹkan kan láti fọ̀rọ̀ ẹnu dínà ìlọsíwájú ọmọ ẹlòmíì. oníbò láti ṣe wá dárò wọn mọ̀ láwùjọ. dá wọn mọ̀ kẹ̀. àwọn wọ̀nyí ṣe fínfín nínú ẹ̀bùn ẹ̀tàn àfi ká fọwọ́ lẹ́rọ̀ ká sì tún mọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí lédùà ká dániwáyé ó tètè fàṣírí wọn hàn ní gbàgede. torí ojú ò ṣeé fi mọ̀ wà ẹ̀dá ọ̀rọ̀ jẹ́jẹ́ ò jẹ́ àmọ́ bá ti ṣèdájọ́ ọ̀pọ̀ ìkà. ohun líle kò jẹ́ àmọ́ bá ti ṣèdájọ́ onínúure. àwọn wọ̀nyí ń lèmi fi wé akọgbà ebè. wọ́n ní akọgbà ebè ń gbọ́ òbú ọba. akọgbà ebè ní òun ò bú ọba o. oníṣòwò tó jẹ́ wípé òun ó kọ igba ebè láàárọ̀ òun ó kọgbà ebè lọ́sàn-án òun ó tún kọ igba ebè lálẹ́. ó ní àyèwá dà ìgbà wo gan lòun fẹ́ ráàyè láti bú ọba. bẹ́ẹ̀ kẹ̀ ta ni ò ṣàìmọ̀ wípé ńṣe ni akọgbà ebè ń tan ni. ìbá akọgbà ebè lóòrọ̀ kó kọgbà ebè lọ́sàn-án kódà kó tún kọ irinwó ebè lálẹ́ bó bá fẹ́ bú ọba kò pé kọ́mọ́ ráàyè bú ọba. akínyẹ̀yẹ́ ni wọ́n bí ewúrẹ́ ó ní òun ò ní olódì lóde oúnjẹ pákí onípákí atannitànìyàn lásán ni wọ́n bí àgùntàn ó ní òun ò ní olódì lọ́jà kò jẹ́ ìrí eléèrí ọgbádùn. ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ hàn.